meji mo be tema. Ọ̀rin dari wo lẹ́nu jẹ́ mẹ́ta ni. Ọ̀rin ẹ dari wo. Kò sí ẹ kọ́ dari wo. Ẹ dari wo kò sí ẹ kọ́ dari wo. Nínú tó jọ dariwo, ọ̀kan ń bẹ̀ ni àbá àwọn àgbà láyè yìí tó ní wá yanjú. Ìnọ̀rọ̀ mọ́nìhàjì. Ọ̀rọ̀ mọ́nìhàjì. Kí ni wọ́n pe mọ́nìhàjì? Ó tún wá ní àbá àbọ́lájì yóò sàbò sí àdámà bẹ́lá. Ó ti rà mí lọ́wọ́ púpọ̀. Kí lèmi ọmọdé tàbí kò mọ́ra fáná? Ẹni wọ́n ń pè ní mọ́nìhàjì. Ìlójú ọ̀nà tóyẹ gbé kalẹ̀ àti ètò tóyẹ gbé kalẹ̀ ó ní bí mo ti fẹ́ ṣe ìjà yìí. Àwọn ìlàwọ̀ mi mọ́nìhàjì sẹ́ ọ̀dà kí n pé pẹ̀lú ojú ọ̀nà tẹ̀mọ̀ wọn tàbí ká. Bẹ́ẹ̀ fún mi yẹ́ gbọ́ tàbí ká yìí. Ojú ọ̀nà tí èèyàn gbé kalẹ̀ lójú ọ̀nà rẹ̀. Ike mo ti fẹ́ ibi mo fẹ́ ṣe yìí. Ojú ọ̀nà tí mo fẹ́ tọ̀ tí mo fi lè ṣe ni. Òun ni wọ́n ń pè ní mọ́nìhàjì. Eléyìí mo ń pè ní curriculum àti kí wọ́n máa pè ní syllabus. Mo kà tó bá wọ̀ nínú méjèèjì. Bàbá mo lálẹ́ ṣe Adam Abdalla bẹ́ẹ̀ ti fẹ́ràn àwọn ọmọ ni. Wo ṣe sunsun dá pálíkàsì ilẹ̀. Ló ti kúrò pé mọ́nìhàjì kalẹ̀ ikọ́ náà bí táwọn fẹ́ tó ní tí ọ̀dọ́ tẹ́lẹ̀ kẹ́kẹ́. Ọ̀dọ́ ti lárúbá tẹ́yẹyẹ. Òṣìṣọ́ ti ò bá tẹ́yẹyẹ. Ó mú mi ti lárúbá. Ó mú mi táwọn àbá àwọn àgbà fún wáyé àyìn ọ̀pọ̀ àpọ̀ padà wọn. Ó wá sọ ọ́ dẹ̀ dákan ó wá mi sí la. Omi sí la. Nígbà tí mi sí yẹ. Tí ó dìde, ó di ti ń dàgbà, inú ìdàgbàsókè rẹ̀ ni màmá Ṣáídọ̀ Láwùmí ti jáde. Nígbà tá a fẹ́ ṣe ọgọ́rùn-ún ọdún sẹ̀ńtínárì fún Bọ̀lá Adéṣẹ́ Adama Abdalla. Táwọn àgbàlagbà wa tí wọ́n ní ká gbé màjánlà kan jáde, wọ́n wá pé màjánlà náà ní àdáàmọ́tò àlórí bùfọ́kìrán ìsìlámìyà. Mọ̀wáàkì wà pọ̀dọ̀ ẹ̀yà. Mọ̀wáàkì wà pọ̀dọ̀ ẹ̀yà. Mọ̀wáàkì wà pọ̀dọ̀ ẹ̀yà. Ipe nínú ẹni tí tó jẹ́ olùwèrè àgbà ní gbogbo ayé nípa ìmọ̀ jáde pé Bọ̀lá Adéṣẹ́ Adama Abdalla sí. Ọ̀wá jẹ́ pé ìròyìn lásán ń ṣàgbélẹ̀rọ àwọn iṣu ṣìkà ní tìǹdì. Ṣé Adamu ń tìǹdì àwọn iṣu ṣìkà? Ni wọ́n ń pè ní Mọ̀wáàkì. Ìsì ń tìǹdì àwọn kéèsì kan òun wọ́n pè ní Kọ̀dọ̀rẹ́. Àwọn iṣu wo ní tìǹdì? Àwọn pírọ́blẹ́mù ta nílé nílé èdè yìí pàṣẹ
àti problem ta ní nílẹ̀ Yorùbá yìí pàṣẹ ó gbé láti ilẹ̀ Yorùbá yìí ni bàbá wa gbé láti ilẹ̀ Yorùbá yìí ni inú tíra àwọn oníwọ́n sọ fún nílẹ̀ kan gbogbo problem tó jẹ́ márùn-ún ẹ̀sìn nílẹ̀ Yorùbá ṣíṣe adébọ̀ bẹ́lá ọ̀dá sí kò sí wọ́n kó bẹ́ẹ̀ gbogbo problem tí ìdààmú ẹ̀sìn ní gbogbo nàìjíríà yìí tí mo dáná sí adébọ̀ bẹ́lá ò ní sáàdì bẹ́ẹ̀ kò sí yóò ní sáàdì kan bẹ́ẹ̀ kí ni sáàdì sí adábò níbi ìka yìí ìní ẹ̀kọ́kọ́ máa béèrè bẹ́ẹ̀ wá ní gbogbo ayé gbogbo ìtí ìdààmú adábò islam islamic world tíṣẹ́ adam abdallah tí ò ní mọ́ kìfù níbẹ̀ kó ní sáàdì lérí ìṣùsù tí ń dààmú gbogbo ayé bí ẹ̀sìn lónìí kò sí wàláì kò sí wàláì kò sí ẹni mọ́ wàá lò ó èyí tí bá ń bẹ ni kí wọ́n sọ pé sọ fún wa bọ́ọ̀ bá ọmọdé tó wà káyé kọ́ ọmọdé tó wà sáàdì yìí wá ní ojú ọ̀nà tí gbogbo ọ̀pá gbogbo ẹ̀ papọ̀ sínú bí àwọn ọ̀lànàṣẹ́ aláwọ̀ gánà tó jẹ́ wọn láti ní ń jẹ́ curriculum àti slavosi tí mọ́kàsì ń lò àtàwọn tó gbowó láwọn mọ́kàsì tí lè kéwì àmọ́ gbé kàlámọ́jú tó lónìí tààdì fásitì bẹ́ẹ̀ àti yege inú tíṣẹ́ adama bẹ́ẹ̀lá ṣe àti yege lẹ́gbẹ̀ẹ́ kan ókè gbẹ́ kan àdìmọ́lá ájù tẹ́lifà wí tíṣẹ́ adamu ṣe bá lu yìí nígbà tí ẹ̀kọ́rọ̀ ẹ̀sìn nígbà tí wọ́n dé yéṣẹ́ bá ti wà yóò èyí lè máa jẹ́ àbámu àti àṣẹ adama bẹ́ẹ̀lá ń dé tí ọmọ tí ń mọ́ sára sí fún wọn kò sì lè kàlùkùránì dáadáa onílé tọ́ dépò tí ó tẹ̀sí kéré èyí lójú kíṣẹ́ adam abdallah dúró lérí pé ìfẹ́ yẹ kó wọn kọ́kọ́ introduce sáwọn èèyàn wa nílẹ̀ yorùbá yìí kí lọ́rọ̀ mọ̀ ọ̀rọ̀ mọ́ wọn kèèyàn jú gbogbo àwọn àbá tẹ́ẹ̀rí lérí ìsìnísí àwọn àbá tí wọ́n bá ṣe adam abdallah tí wọ́n bá wọn lò bá gbogbo ẹni wọ́n mọ tí wọ́n ń ṣe àwọn ata ń gbowó lọ́wọ́ wọn àbá àtàjọ mọ pé wọn àwọn àlá ń dà wọn lẹ́rù wọn ibi tá a ti lọ pọ̀ ní nísì kí ó ti dàgbà nísì ẹ wo gbogbo táwọn ọmọ ń ṣe látàárọ sáàyè pé fún àgbọn bí lábáwá jò pé yóò pọ̀ pé kéwí àwọn ọmọ ilé tó wù ipe nígbà tí wọ́n ti rẹ̀ bí ọ̀rọ̀ à ń kọ orin kàsídà yìí tí wọ́n fi mọ́ríkàsì ilé ké wọn láwùú mi yìí ló ti wá dàgbà sókè ọjà ìgbàsókè tí wọ́n á rìn tó di gédé lẹ́yìn ìgbà táwọn babaláwa pa wá ti máa sọ ń jọ ń pé orí ńlá iṣẹ́ ńlá lórí kéwú iṣẹ́ ńlá ó ti kúrò orí kéwú ti kúrò níṣẹ́ ńlá nísì ó ti di iṣẹ́ kékeré a rí gbogbo èyẹ jòkó kọ́dà ọlọ́run mi tún fọ́ gbá ẹgbẹ́ mo lè kọ́ kí nìfà mo mọ̀ kí nìfà kìnnì ìsì jẹ̀lùjẹ̀ ẹ̀sìn tọ́lọ́ tóbi ó dá lójú ni ife ìkọ́kúkọ́kọ́ ìkọ́kúkọ́kọ́ òkọ̀ mi lálọ́wọ́ adé yọ ọ́mà fún òkọ́ lọ́fẹ̀ẹ́ yìí rìn ọ̀la àtàní ọ̀la mọ̀ọ́lá lẹ́sẹ̀ adam abdullahi alayhi àwọn ọmọ tí wọ́n ń ṣe ní gbọ́nà ọbìnrin pé a ojú ọ̀nà tó yẹ kéèyàn ó gbójú tó fáwọn èèyàn mi nígbà tí mo wà ní gbogbo nǹkan mi tí wọ́n bá ṣe èyí wọn ọ̀kan mi kí n kọ́kọ́ fìmọ̀ wọn múlẹ̀ náà àbá kọ̀ọ̀kan jáde nílùú ẹ̀ láti kó lè wúlò fúnlu ẹ̀ ni ìtọ́ bá kà lọ́rọ̀ wọn ní òfin wọn ìmọ̀ àti wà nígbà tí adam abdallah ti dé ní àyín kọ̀dà bí ìmọ̀ àwọn ará magrebi o morocco kò sì tó àwọn ará mauritania o kò sì tó àwọn ará senegal
àwọn gbogbo àwọn yóò wà fáà wa ni wọ́n ṣe Mauritania ni Morocco ni ẹ̀rí mọ̀kọ́kùn làdá tí wọ́n mú wa fún wa níyà ni àwọn ará abẹ̀ lọ́kọ́ gbogbo orí tí wọ́n ní bàbá tù sá kíkà tá àlọ́ bàbá máa kéjọ àwọn ará abẹ̀ lọ́kọ́ àìbá wọn èyí tí ń tíráì láti ṣàlàyé báwọn èèyàn nù ní tí wọ́n gbé mi sóbì nígbà àwọn sí abẹ́wà bẹ́lá wọ́n rí àwọn àfáà kan nínú àwọn àfáà tó bá wọn nínú ìgbà yìí tí wọ́n bá ìní Maulana Asheikh Ibrahim Riyas Al-Tawlani rọ̀jẹ́ aláwọ̀ta aláàánú ọba wọn ní nàìjíríà yìí ni ikú gbé wá fún wọn wọn ti tẹ́sùn tó wo ju gbogbo wa lọ níyà yìí ni ẹni ò jẹ́ kí wọ́n lè bá àwọn tẹ̀lé ó ní mo wí ọ̀rọ̀ wọ́n yí máa mi lẹ́sẹ̀ bí ẹ ti ń yí ọ̀rọ̀ sàdéhùn ní rọ̀ wọ́n ti fẹ́sẹ̀ mí náà dá láàárẹ̀ ọlọ́run ní rẹ̀ ọlọ́run ìdí ìsọ ni èyí ìdí ìsọ oyè iṣẹ́ ibrahim kí n bá wí ẹ̀yìn ọmọ tó wẹ̀ ní bá wí ife ẹ̀ ti kú òdójú ọ̀nà àbáyí ẹ̀ sì ṣiṣẹ́ sàbáyí máa ń kókó ọ̀rẹ́ kàfi jẹun ni òsì lẹ́sẹ̀ ẹ wá fẹ́ yí ikú lórí ara yín nísìnyí ẹ fẹ́ fẹ́lẹ́ fẹ́lẹ́ ní ìlú bá buwaya ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ ní kánú gànà rárá kò rí bẹ́ẹ̀ ẹ̀ lè mọ iṣẹ́ ibrahim jù mí lọ wọ́n láì mọ̀ búra ní ọ̀dọ̀ ọlọ́ ẹ tọ́pọ́ náà mọ̀ sí ẹ̀fọ́ ẹ̀mùjù mi lọ ìtàkùn àdílé nílé lè yìí face to face èkó ni mo ti sọ yìí tọ́pọ́ náà mọ̀ sí ẹ̀fọ́ ẹ̀mùjù mi lọ títí mi lọ pàdé ọmú tí mo kọ́kọ́ mu ọyẹ tí mo kọ́kọ́ mu oúnjẹ tí mo kọ́kọ́ mu èmo tí mo kọ́kọ́ mu bànẹ́lẹ̀ tí mo kọ́kọ́ jẹ fúrúùtù tí mo kọ́kọ́ jẹ gbogbo ẹ̀ pátápátá báyìí àwọn ta kọ́kọ́ rù ni ẹni tó sàgbà bá mi ló fẹ́ẹ́ kò sí kò sí o kò sí torí pé nígbà tí sèé báyìí mú dé gẹ́gẹ́ bí tí ìsọ̀ fún yín nígbà tí sèé báyìí mú dé lọrin àwọn àbá àtọ́tẹ̀lé sóyé àwọn àbá àti wò tí ń láàbà tí wọ́n lè rọ̀ mọ́nì nígbà làwọn àbá wa gbogbo àwọn àbá àti àwọn àbá wọn ti ń bẹ ọ̀sẹ̀ ní tọ́tẹ̀lé sèé báyìí sese muhammed kamal di alada bi fo fojo na fa ilẹ bi fo fojo na fa awọn ẹlẹwọ ọtẹlẹ abi ti bẹ ti gbọdọ nu mi wọn ọtẹlẹ wọn se muhammed baba wa alajagba nínú àwọn tó ń gba se ibrahim lálejò ní ẹgbẹ ni wọn ti lọrin lábẹ baba wa ọba wa ọlọ́kọ́ yá bí wọn agbára dáadáa kò láàrin ẹ̀sùn kọ̀ọ̀lù ní ilẹ̀ àdìgẹ́gbẹ̀ yìí àwọn gba ṣé ibrahim lálejò ní 1963-1965 wọ́n gba lálejò ní bí ṣé ibrahim ti wá lọ́lọ́ wọn ò fi lé wọn ọ̀pọ̀ náà wọ́n lẹ̀ o ọ̀nà táwọn bá àti wọ́n là fún ọ̀rọ̀ òṣèkìlì kò fi lẹ̀ ẹni ẹ̀ta sọ ọba yẹn ṣé bàbá wa ó fi ọ̀nà bàbá wa dájúdájú ilẹ̀ ni ṣé wọ́n fi ilẹ̀ ni ṣé wọ́n fi ilẹ̀ ni ó fi ilẹ̀ bàbá wa alágbàjì yusuf agbájì bàbá wa ẹ̀ sábẹ́ àdámọ̀ wọn ẹ sọ̀rọ̀ ẹ̀ màwù ká bàbá wa alágbàjì tí wọ́n fojú ọ̀nà wọn lẹ̀ ọba tó gbogbo wọn náà ọba tó gbogbo wọn gbà wọn lálejò tani ọba ń gbà lálejò wọn sì láwọn ọba àlejò wọn gbà lálejò ọrọ ni ṣé wọn fojú ọ̀nà wọn lẹ̀ ni àbá àbá ń dáná tiẹ̀ yẹn tẹ́lú omi bá wọ́n bá kọjá níta ní ìwò ní ọ̀pá òní ìdásọ ya wọ́n á rí iṣẹ́ ibrahim lè kàn ní dọ́là àwọn náà ríra wọn lè kàn ní torí wọ́n rí i pé tíṣẹ́ ibrahim gbé wá yìí àwọn tí ń ṣe kó tó gbé
báyìí kì í ṣe àwọn òní fi ilẹ̀ lójú ẹni ẹgbẹ́ bẹ́ẹ̀ tíṣẹ́ ìbáà mú wá òní gbọ́ ọ̀nà bí àbáǹdá ọ̀nà bí àpẹnumọ́gbà tẹ́lifí olùjájú pàkátà. Tí èso ìkìkì ẹ̀ṣẹ̀ tó dínà ẹ̀ lọ́lẹ̀ wáìtà ìgbẹ́ wò ní ọba wò ní ìlàsọ ya. Àwọn tó gbé ni wọ́n tún ju ti ṣe Adam Abega lọ́nu. Ṣé wọ́n kú ọmọ ẹ̀dà bá àbá àgáyé lọ́tẹ̀lé wa? Àbá àgáyé aláya ṣé ò lọ́tẹ̀lé ṣé bẹ́ẹ̀ mi? Gbogbo àwọn àgbà ni wọ́n ti lógún ọ̀dà tí wọ́n ti kíni o. Tí wọ́n ní tí mo sọ fún ọ ni tó wọ́n ti ní mọ́níhájì wọn. Tí wọ́n ti ní kó lọ bá lu tàwọn yìí mú. Wọ́n rí pé mọ́láàjì ṣé Ibrahim yìí mọ́níhájì tó tún ni. Báwọn bá gbé wá bó ṣe gbàgbé wá yìí ṣe olè dàí táwọn ń lòrú. Àwọn òsì jẹ́rẹ́ ìwọ̀n ṣẹlẹ̀ kí ni wọ́n fi takú wọn lọ́wọ́. Kọ́dà ibi tí Ṣé Ibrahim lọ ní Jọ́dá ilé àbá arúgbó ni. Ilé ohun rí yìí. Ṣé Ibrahim dédé ní Jọ́dá ó ṣe kẹ́wọ̀ látún kàmáàlì méjìlá àwọn tí wọ́n pẹ̀lá làwọn mọ̀ ṣe. Wọ́n ọ̀gbà ti Ṣé Ibrahim. Wọ́n ní mọ́kànlá làwọn ọmọ ẹsẹ̀ mọ́kànlá ní ṣébè ṣé àpẹ̀tìjá ní ṣe méjìlá jẹ́ tó pé wá yìí máa gbé lọ. Ẹja mi. Níbi tí ṣé Ibrahim tún lọ lè ṣe wúrí ìdí àṣálẹ́ níjọ́ náà. Ṣé Ibrahim lọ dá wọ́n tún padà sójú ọ̀nà rẹ̀? Èmi ò purọ́. Àmọ́ pàtọ́lọ́ ti ní burújí ṣé Ibrahim ni wọ́n nàró ní Nàìjíríà ní ẹni. Àwọn àbá Kánò ni wọ́n gba alálejò níbi tí ń gbé lónìí. Àwọn àbá Kánò lọ gba Ṣé Ibrahim lálejò. Ibẹ̀ lọ́wọ́ àti ṣe pátì fún túwù ní ọba abẹ̀ níjọ́ náà. Abdullahi Bayero ló gba alálejò. Ibi tọ́lọ́ ti ní kí Lánà Ṣé Ibrahim kó gu rẹ̀kẹ̀tẹ́ Nàìjíríà nù. Kìí ṣe nílọrin. Yébò tí ṣe Adam Abdallah ọ̀tẹ̀ wá dé tọ́wọ́ àbímọ́ yájú fi ẹlẹ́ tí ó fi mọ́ ní àjà àwọn afá rẹ̀ ẹlẹ́ tí ó lóun tẹ̀lé wọn lọ. Nínú ẹni tí ọ̀kọ̀ọ̀kọ̀ wá ìgbé nílọrin tí wọ́n mọ kọ́kọ́ tẹ̀lé Ṣé Ibrahim lọ. Àbúrò bàbá mi ni tí mo tẹ́ wájú ẹ̀ tó kọ́kọ́ fara fi lebi lẹnu báyìí. Àwọn ni Maulana Hussein Ali Abubakar Jabata. Àbúrò bàbá mi ni àwọn ọgbà ní àbá aláàjì sì ni wọn. Wọ́n ti ké wọn táàkó tó lọ káwílà. Wọ́n sì lọ káwílà wọn lọ mẹ́wàá níbẹ̀. Wọ́n dé gbà wọ́n dé àwọn ni wọ́n kọ́kọ́ kó fún wọn tó fún ọmọ kó aníkéwú. Bá àrùn gásà wù ú fáìlà tẹ̀lé wọn. Àwọn ni wọ́n gbé ìwáàwò fáìlà yìí tí wọ́n gbé káàkì ní gbogbo lọrin. Àlájá ìyá òkè àdúgbò. Òní wọ́n kọ́kọ́ bá ṣe ilé ìkó bàbá wa Bọ́lájó, bàbá wa Yàyá, àbáláyé Yàyá, Adébẹ̀tà. Gbogbo àwọn ọjọ́ bàbá wa Abáyé ni wọ́n sọ fún yóò tó bá gbọ́dọ̀ bá ẹ̀yọ́ ọ̀pọ̀ wọ́n náà bá gbé àbáyàwó. Abáyé rẹ̀ mọ̀ wọ́n sí nìyí. Wọ́n wà lọ́dọ̀ ọ́nìjọ́ náà. Àwọn sì kéékèèké bí àwọn kéékèèké yìí tí àwọn tẹ̀lé wọn lọ. Nígbà wo èsè wà sí alẹ́ tá a ti sùn? Ọwọ́ àjì sí ké ọmọ wa sọ fún mi ní sí pé èmi ní tọmọ ọba abẹ jẹ. Ẹ̀wọ́ nǹkan mi ìwé ọ̀rọ̀ ta ni sọ ìtọ́ bá di ọ̀rọ̀ ẹ̀gbọ́n nǹkan mi. Ẹ mọ́ dọ̀rọ̀ rú. Ìtọ́ta mi la tó ní kí ìdásọ́tọ̀ yìí ni pépà mo wá rí tí wọ́n ṣe fún Ṣé Ibrahim yé ni nẹ́ẹ̀kì. Ó bà mí nínú jẹ́. Pé tá àti ìkú náà. Téèmì sì mọ ìgbìyànjú tí mo lè ṣe bẹ̀ díẹ̀díẹ̀ torí pé gbogbo tí Ṣé Ibrahim kú kalẹ̀ òmí ìrìn ẹ̀tọ́ yẹ kẹ́ ẹ yanjú. Bá a ti yanjú ọ̀rọ̀ ti Ṣé Adam Abdallah yìí. Ṣé o bá ní ìwádà para rẹ̀ kò fi dá sọ́tọ̀ yín. Nígbà yìí ní ẹ̀jìdẹ yanjú ẹ̀ wá ṣe yìí mọ. Kẹ́ ẹ mọ yanjú tí àṣẹ ṣé wù ní gbogbo tí wọ́n pọ̀ yìí. Èyí tó ti dún bẹ́ torí bá àwọn ẹni ọlọ́run bá lùkọ́ láti ṣe gbàsọ̀kalẹ̀ ọ̀gbẹ́ni máa gbọ́dọ̀ ọ̀kalẹ̀ lùmọ̀ kà máa ń sọ wá bẹ́ẹ̀ mú tàṣà bí àwọn àbẹ́.
mo ka wa ti be ni oro se Ibrahim ya mo ta sha bi han ni lo be e ri to ye ju be be e ri to ru ju be be awon le me ma se be ba ye to la dan plan be han ni be awon aka o han ni de e o ya ta mi wona o ta sha ba mi nu if ti ga ni mi zeta ti mi mi ga ni mi zeta o ti ga na mi li ọ̀rọ̀ tèmi náà lọ yẹ tú ẹ̀ẹ́dẹ́lé èyí tó ní súnmọ́ ẹ̀lẹ́dẹ̀ yìí èyí tí wọ́n sọ fún ibájẹ́mú kàmáàdì ẹ̀ náà èyí tó wáyé mú kàsámíà ẹ̀ wá wà ní fìgáàlì pẹ̀sẹ́ẹ̀lì wọ́n fìgáàlì àwílì yìí ọmọ ìyàlẹ́ mú kàwílì àwílì náà wọ́n bá ń sọkún lọ́mọ yẹn yàgòlú lọ́rọ̀ bánà àwọn ìgbà ta kúrò nílé pẹ̀lú irú fẹ́yà ìlà kúrò lọ́dọ̀ àwọn àfọ́ àwa wà láyà àpò láta ti kú sílẹ̀ kékeré ni káfà àwọn tó wá mú wa lọ bàbá ìlà ló kú wa lọ sí mọ́díkàsì ládége àwọn adé mọ́díkàsì la tó wá rí nǹkan mi. Àtúrí nǹkan mi o wọ́n tọ́jú ẹ̀mí wa ká tó kó lé tẹ́rìbí àlùfúsì wọ́n ti fún wa ká tó kó lé mo ti mo ká láìlà ha ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tẹ́rìbí àlùfúsì ká tó kó lé ni wọ́n ti fún wa nàbà wọn ti tí ni wà lé dẹ́ gbogbo ojú bẹ nínú bẹ tí káàmù kò sí èyí ìbájẹ lè sọrọ bí ìbájẹ sọrọ kàdíríà kẹsẹ ti dìdà ní àmì ẹni lè lèyí kò sí gbogbo ẹni mo fi ọ kò sí kí n bá mẹ ẹkọ yíká pàdé àwọn bàtà ajé wọn jáde làwọn arìnrìn pé kí wọn ti sẹ kẹrìndì látọrọ òkú òní. Ẹni ẹ̀tọ́ ló kú òní. Wọ́n fọ ẹ̀mí wá lé ká tó lọ, wọ́n wá dé ọ̀hún, wọ́n yẹ bọ́bà gbé ká ti bá ọ. Ẹ tún fọ ọpọlọ yín náà. Ẹ fọ ọpọlọ yín náà. Nínú àfọ àti máa fọ ọpọlọ ẹ̀tọ́ lọ lè dé lọ́dọ̀ rẹ̀. Ìdí náà àwọn ẹ̀yìn ni pé ẹ̀rìn kájí. Àwọn kí ló nàfà ti ń fọ ẹ̀mí. Àtún kí ló nàfà ti ń fọ ọpọlọ. Bàbá wa nínú àwọn ẹ̀dá alùpàìlà tó lé kókó tó ń yéjà fún mi lọ nígbà rẹ̀ kò sí o. Gbogbo ẹni ló fi sọ bí wọ́n á bẹ ìgbà wọn ni wọ́n bá kọ sí àná lórí jáde nínú wọn. Bàbá tèmi ló wà bẹ́ẹ̀ káàbọ̀ ẹtì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyá ni wọ́n kọ́ ga tí wọ́n ní wọ́n lè kọ́ wá gbogbo tó fẹ̀lẹ́ sí ilé ọba sẹ́yìnbọ̀tẹ̀ ni òkú bẹ́ẹ̀ gbogbo ọ̀sẹ̀ kí n sọ fún ọ yóò ìgbà àádọ́sọ tó ni. Wọ́n dé bẹ́ẹ̀. Bàbá wa wọ́n dà pé kí ó yé àwọn bàbá mi ní ìyá bàtà kí ó yé wọn títí ya. Wọ́n ti wá ní bísà ti bẹ̀rẹ̀ àṣẹ àdàbàtàdà. Ìgbà kéèyàn bá fọ ẹ̀mí tí ọ̀ bá fọ ọkọ lọ. Kéèyàn bá fọ ẹ̀mí ọmọ. Bọ́ọ̀ bá fọ ọpọlọ rẹ̀.
I want
ni wa leye ni wa yena baba re ni baba se ba mi wa yena baba re kan ogo Oh, my God, I don't know what. So, I do, Baba, I don't know what you're doing.
iṣẹ́ ilé-ẹ̀mí lé-ẹ̀mí ló tó dúró ọ̀rọ̀ kẹlẹ́ kan ni àlìkírò bí jẹ́ ọ̀dà láàbì kẹsàn-án kí mọ̀ ní ẹ̀mí wa ilé ẹ̀wá ṣe ilé wa ń jìtá mi dé ogún òrò dé ọtọ́bi láyé ìkẹ́ mẹ́ta ni tóyé àkọ́kọ́ rẹ̀ òun lásìkò kọ́ wáyé àṣìbí ààrẹ bá ti mọ òye jùba rẹ lọ àkàìyẹ tọ́rọ̀ ti gbé ọdíjé yíyá ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ àti sẹ́kù ṣe jẹ báwo ṣé o àwọn ṣé adáwà lọ́dọ̀ àwọn ṣẹ̀ láwọn ọmọ ṣé ọgbà ẹ̀wọ̀n ilẹ̀ yorùbá yìí gan àwọn lọ́wọ́ ẹ̀fọ́ ọmọ ìdí gan àwọn lọ́wọ́ tó bẹ̀rẹ̀ lọ́bí ṣé ọgbà ọgbà bẹ́ẹ̀ yìí kọ́ ọ̀dọ́mọ́ yìí kẹ̀kẹ́ ṣe gbogbo ẹ̀ lójú ọmọ sọ
sọyẹ wọn tún wá wọn sí adéwà bẹlẹ àyín náà kí ló ń dìjà yorùbá jàwọn haúsá lọ ibi ọjà wọn sí adéwà bẹlẹ àfẹ kú ìyá yorùbá jàwọn haúsá lọ àwọn ará sokoto jáde àsokoto mi ibi ìdájà wọn sí ọgbà ẹwù pé ń dè tó àwọn àbá àwọn rú ọbẹ yé tó wọn padà ọbẹ kú ọyọ káwọn dà ní jáde àbá ẹrù tó ti jáde ni báàsù ni wọn kọ nínú ọlọrun àti orin mo wà kò sẹni tó lè dìde nù yín àtòmí adábẹyà ìnìkan ìmí adábẹyà ìnìkan ibo lẹwà ọwọ bàbá mi tà á nísìn bàbá mi tà á ní bàbá wa ẹnà gbàgbọ́ sí ní àbọ̀ ọgbọ́n ní nkúrọ́ ni kéè tó wọ́n ní lọ́lẹ́ ní òkú lẹ́yìn ọ̀rọ̀ mo kà má ní ọ̀rọ̀ mo kà sáré bẹ́yà ni tí ibà ló ẹ̀ kẹ́ẹ̀tọ́ ti wò wí gbogbo yìí ní ìsìn ọ̀rọ̀ káwò kó ní òwe mi mo máa ń lé mi káàkiri ọ̀rọ̀ òwò láyà ní owó òní tẹ̀mí yóò wọlé àpá mi ní owó òní tẹ̀mí yóò wọlé bàbá wa sàyẹ́dì ní àìtó tó gẹ́gẹ́ èyí ti dúró déédéé tí wọ́n dúró déédéé ló gbé mi déyìn kí ẹ̀ síbẹ̀ èmi ò rìn lẹ́kùn yìí mọ́ bẹ́ẹ̀ ni nǹkan tó ọlọ́run ti kó mi òkú mi ọlọ́run kó mi òkú mi ọlọ́run kó mi ìrẹ́kùn ni kẹ́kẹ́ ẹ̀yìn wà sí ìtọ́ ìrẹ́kùn yìí rárá o èmi ò sì ní lọ́ọ̀yà sí èyí tí kì í lọ yẹ ní lọ́ọ̀yà sí ẹ̀ èyí protect di press ibẹ̀ èyí fẹ́ o èyí ẹ̀ kọ́ èyí tí mo jẹ́ ẹ lọ sí ẹ̀ jẹ́ ẹ lọ sí dàpọ̀ àbá mi ká dúró ẹ̀bọ ẹ̀bọ ọ̀pọ̀ ọ̀pọ̀ ní káàbọ̀ tó lọ ní oyè kí ẹ̀ tó bẹ̀ wọ́n sí dàpọ̀ wọ́n lọ lórí ìgbèkíà ọlọ́run ṣe dáadáa mú west africa yìí ní 2023 yìí pẹ̀lú bá a ṣe òfin ní ìtọ́jú ìjẹ́lẹ̀ ìtẹ́lẹ̀ ọlọ́run ní wọ́n ti gbogbo ayé tó ga ikú wúlò fún ìlú ẹ̀ láàrín méjèèjì alákòókò wọn iṣẹ́ ibrahim ní àṣìlọ́rẹ̀ àbáàmì ni wọ́n kọ́ dáàbọ̀ ta ni wọ́n kọ́ dáàbọ̀ orí yín dàrú àdá orí yín dàrú tí a lọ́wọ́ ta wí yìí òun ló gbé mi kó jẹ́ yẹn o náà ọ̀rọ̀ tó gbé mi kó wẹ̀ yẹ o tí o jẹ́ kí n lè pa professor yìí wáyé ẹ̀yin tó pa professor tó bá tọ̀ tí kí n wọ àwọn akọ̀kẹ́ ní ìwọ wá ń sẹ wọ́n lù fún wa ní tí o sì wá ní jẹ́kẹ̀ ó kú tó ṣe jáde ní ipò lẹwà ní káàkiri ẹ̀ ṣe kò mọ́ bí yín sẹ́ ìsọ́bẹ̀ ẹlẹ́ẹ̀kejì oníṣẹ́ adéwà bí láyé àlórí gbogbo dákọ̀lé bàbá mi mo wá dákọ̀lé yá mi náà gbogbo dáàmà ìdí tí gbogbo ẹ̀ náà nígbà tó ṣe pé inú àwọn àfá ẹ tó ṣe àfá fún gbogbo àwọn àfá nàìjíríà nínú ìgbà rẹ̀ ṣé báwo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ṣẹ́ lẹ́nu àwọn àfá akáàrò tí mo wá bẹ̀. ومعروف كذلك أن الشيخ آدم الهيلوري قد ساهم بكثير في إطراء المكتبة العربية والفكر الإسلامي النيجيري. بس اللي كان أقوله كان بيقول له كان بيصدقنا كان كان عليها نما هو سبله نيجي أفريقيا ثم الشيخ آدم بدل أبوسي. وهذا جعل كل منهما أظهر العلماء غير منازع في الدور الأجنبي. إلى يوصل وجه gbadúgbà bẹ ti gbogbo ayé mọ kí ọmọ ẹgbẹ wọn mọ ní kàràkàrà kàràkàrà ilẹ yorùbá yìí ni wọn ti mọ sí adama bẹlẹ àmọ orílẹ̀ òpé o èmi ò ní sọ sí tẹlẹ òní lọ mi ò tí ìráyè rẹ rárá wọn bẹrẹ ìmí gbàgbọ ọba ní kẹsì tó rẹpọ ìlú ìlú rárá direct èmi náà sì wà fún ọ dọdọkọdọ tó ń pin gbà. Valencia, Dominica, Benita, Pañeco, Tabasco, Sal, Madre.
Heritage, the Roman and Masoke,
àwọn eléyìí ti yí padà o. àwọn ará ajáde àbáyọ̀ yìí àtàwọn ará sọ́kọ́tọ̀ ìwọ́n ti bẹ̀rẹ̀ sí yìí nǹkan padà wọ́n fẹ́ máa pa gbogbo heritage ta ní. wọ́n sì fẹ́ máa gbógun ti àwọn àfa àti ọmọ ẹ̀kọ́ sórílẹ̀-èdè sí. ìwà tẹ́sí wù ìsùlùkù tẹ́lú àbí tí ọ̀dà ni aburú bẹ́ẹ̀ tọ́pọ̀. Nínú ọ̀rọ̀ tí ṣé Adamu ti pọ̀ sí inú Islam ní Nàìjíríà, ó ti ta ilé olówó pẹ̀lú ru tẹ́sẹ̀ ní Jamia. Ní sọ fún yín, tí ti ọ̀ fún yín pé, báàsù tẹ́ ẹ̀kọ́ ní Jamia yìí, ẹ̀mọ́ bàbí dìde àwọn àbá, gbogbo àwọn àbá, ta ni wọ́n wá jẹ tó níkan níbẹ̀. Àlébà àwọn àbẹ́ ẹ̀kọ́ wa ká kí ni wọ́n bá dá sí ẹ̀mọ́ sọ. Ẹ̀kọ́ tí alábùkọ́ sínú Islam fi Nàìjíríà, Islam yóò bọ̀ kájá fi Nàìjíríà. Ṣé Adáfi sọ̀rọ̀ ní ìsìnkú ìdílé kọ́kọ́? Ìgbé jáde àwọn àti dáadáa tó nínú àwọn ọmọ wọn máa kọ pírójẹ́kì tó máa fẹ́ jáde. Ipe tó bá fẹ́ jáde kó pọ̀ kankan tábì mọ̀ kó lóòótọ́ ìwọ́jọ́ lọ. Orí tí ó lè yẹ kókó máa bẹ́ẹ̀ tó bá bá ka tábì rẹ̀ wà máa kọ. Ìyẹn kókó máa kí ẹni kó tó máa kọ. Yóò ní sọ fún ọtí bá máa kọ̀ kan ní Gàmíà, àwọn ilé èdè rẹ̀, àwọn tó bá yẹ jù bẹ̀rẹ̀ ọkọ̀ kan ló lè mọ̀. Gbéra àmì nà ṣàwá ti dùrú rí lẹ́sí Àmọ́ wà ká ìmọ̀ta wọn jẹ́ olùkọ́ ara wọn jẹ́ wọ́n máa rájà wà fá wọ́n mọ̀ bà kúkà wọn wọ́n mọ̀ ilé kọ̀ọ̀kan púpọ̀ nípa wọn. Iṣẹ́ aláwọ̀ ni kò bá sì dáa fún ìtẹ́ mọ́mọ́ wà báyìí kẹ́ ẹ mọ káwọn kọ́ mọ́ ọmọ ilé kẹ́ ìkóso nínú kẹ́ ẹ máa wù. Inú ìlọ tí ṣe alákòóso bẹ́ẹ̀ àbá dáadáa ilé. Ẹ̀yin tó bá ti máa kọ sí àwọn ọmọ tí wọ́n máa kọ. Àyẹ̀mọ́ bọ̀ wọ́n pọ̀ àbá kan. Ọmọ wa kó rẹ̀ dání. Torí pé fòròṣẹ́ kan náà wọ́n bá wúwo nínú gíláàsì kó dúdú. Fòròṣẹ́ náà dúdú o. Nínú ọ̀rẹ́ ti kọ́ káwọn fóṣe tèrò fóun bá ní méjì kan dúdú bẹ́ẹ̀. Ṣé ọ̀wá dání sí? Ìkìlọ̀ tí ṣe alábàbá náà yìí ṣe yóò rẹ̀ kẹ́yà ara jáde àtúkótó kẹ́ ló ẹ̀dẹ̀yẹ ara jáde àbáyọ̀ yìí. Kí Ìsìláàmù kó lè padà ní ìjọ sí lára yín, kí Ìsìláàmù yóò lè tẹ̀ bàbá àti fẹ́. Èmi ni wọ́n kọ́lé. Èmi ni wọ́n kọ́ yìí. Lọ bínú tó bá wàhálà fún mi tí wọ́n padà ló kó bẹ̀rù nígbà ìwọ̀ orí mọ̀ tẹ́. Mo sì rẹ̀ lépe mọ́ èmi kí ẹni lọ́yọ́ bára ní mọ́ ìbá tẹ̀. Ṣé wọ́n ti burú pẹ́? Ṣé ẹ ìwọ́nàbà? Ìwọ́nàbà? Ọmọ yìí sọ ya wò yìí ní? Ọmọ àti ìwọ̀n tó ká o. Àbá ti sẹ́yìn à. À ń lè gbọ́dọ̀ ìwọ́n wọn náà tó wọ́n lójú kù wá lọ ni. Ìwọ̀n àwọn ọmọ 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 ẹni ìgbà ní alájí tẹwa davis kẹlẹ mi lèmi wo ìníṣẹ adamu èmi lè ń wo ìníṣẹ ọgbàyẹn ilẹ̀ ìdókòjẹ báyìí ẹ̀dá kan gbọgbọrọ wọn sàlàyé ara mi ní àyè ibi tí ń lọnà ọ̀rọ̀rọ̀pọ̀ ìtàyà sí ẹ èmi ò sì mọ bá àgbà mi nìkan. Èmi ọ̀rá yìí láti máa kọ́ ìṣòro fún yàn kí n ṣàlàyé ara mi ni.
àti tíbi náà ni pé yóò pè yín. Níbo ni pé yóò pè yín? Ìdá àbáà mi ni pé yóò pè yín ìlú Ọsirátà náà yìí. Táà lọ bá dé, ìta àbábà pé yóò pè yín ká sọ fún yín. Ipe àtúntò tàsọ́wọ́ kò ti ní ìdájọ́ ara rẹ̀. Bọ́lá mi lẹ́gi ọ̀nà àbá mi gbogbo yín lọ́dà lè ní ọ̀gá. Èwo ni ọ̀gá rí? Gbogbo náà wà bá wọ́n bẹ̀rù tó ẹ̀kọ́ òfìtè lé lọ́dà àkọ́kọ́. Ó ti wá ṣẹlẹ̀ nísìnyí. Àwọn máa ti sọ̀rọ̀ púpọ̀. Torí bí ṣé ọ̀gá mi ti rán wọn lọ tó, ó tún sọ wọ́n lọ́dọ̀ ní àná.